Olúpẹpẹ àjà. Má ṣe ó má ṣe o. Bíbélì kọ lẹ́tà, ó ní nípa èso wọn la máa fi mọ̀ wọ́n, kì í ṣe nípa ọ̀rọ̀ ẹnu, kì í ṣe nípa ẹ̀mí ló tó báyìí. Nípa èso wọn la ó fi mọ̀ wọ́n, nípa ìwà wọn la máa fi dá wọn lẹ́jọ́, kì í ṣe kó máa campaign, kì í ṣe ká gbé sùtánà sọ́rùn, kì í ṣe ká gẹ fìlà gogoro. Ó mà ṣe o. Ọ̀rọ̀ Ọlọ́run yé jàre, ọ̀rọ̀ Ọlọ́run lágbára o, ọ̀rọ̀ Ọlọ́run yé o, àìkú ní títí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run yé, ọ̀rọ̀ Ọlọ́run lágbára o, ọ̀rọ̀ Ọlọ́run yé o, àìkú ní títí ayé. Àìkú ní títí ayé, àìkú ní títí ayé, àìkú ní títí ayé o, àìkú ní títí ayé jàre. Ọ̀rọ̀ Ọlọ́run yé o, ọ̀rọ̀ Ọlọ́run lágbára o, ọ̀rọ̀ Ọlọ́run yé, àìkú ní títí ayé. When you want to move with Ọba Solomon, o lè gbọ́rọ̀ mi lẹ́sẹ̀kẹsẹ̀ kó yé ẹ. Tí bá ti sọ̀rọ̀, wọ́n máa lọ sùn. After 3 days, wàá bẹ̀rẹ̀ sí sírò lé ọ̀rọ̀ náà. Wàá bẹ̀rẹ̀ sí sírò lé ìgbà ló máa ẹsẹ̀ wá yí ẹ. Holy Center Aramada, Olúpẹpẹ dáwọ́ àjábìjì sódò òkè, onílé kéré wú àjàmọ́dò òkè. Bíbélì sọ wípé oúnjẹ líle kì í ṣe fún ọmọ kékeré, wàrà lọmọ kékeré máa ń mu. Oúnjẹ líle wà fún àwọn àgbà tó bá dàgbà dénú. Oúnjẹ tó le kì í ṣe fún ọmọ kékeré. Ọ̀rọ̀ Ọba Sólómọ́nì kì í ṣe fún ènìyàn lásán. Kì í ṣe fún àwọn tó tètè ń wí bóròwórò. Tó bá ti gbọ́, má sọ pó, torí tó bá sọ wá dẹ́ṣẹ̀. Wo lẹ́yìn tó bá wá dẹ́ṣẹ̀ tán, wà wá regret, wà wá bẹ̀rẹ̀ sí dára ẹ lẹ́bi pé kò dẹ̀ kí sọ̀rọ̀ yẹn fún màá nìyẹn o. Èmi yóò ṣírò lé, èmi yóò ṣírò lé, èmi yóò ṣírò lé o, ọ̀rọ̀ Olúwa. Ẹ jẹ́ kí n wàásù fún yín díẹ̀ lálẹ́ yìí, láàárọ̀ yìí. Níbo lọlọ́run gbé? Níbo lọlọ́run wà? Kí lọlọ́run béèrè lọ́wọ́ ẹ̀? Láì tí ẹ kó gbọ́ ìdìdì náà, kó gíràpù ẹ̀. Tó bá ti ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́, ò sí nínú ìdè mọ́. Ọlọ́run kọ́ ló mú ẹ̀sìn wá. Both Christian, Muslim, herbalists. Nǹkan tí Kristẹni mú wá ni wípé Ọlọ́run fẹ́ kó o sin òun. Tí o bá ti sìn, òun lọ sínú iná ọ̀run àpáàdì. Ṣùgbọ́n tí o bá ti sìn, tó bá ti fi gbogbo nǹkan tí o ní bọ̀wọ̀ fún Olúwa, òun lọ sí paradise, ìyè tí kò ní ìpẹ̀kun. Fraud ni. Ṣé Ọlọ́run máa bá wa sọ̀rọ̀? Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀. Ọ̀nà wo lọ́lọ́run máa ń gbà bá èèyàn sọ̀rọ̀? Gbogbo iṣẹ́ tí wòlíì jẹ́ fún ẹ, gbogbo iṣẹ́ tí àfáà jẹ́ fún ẹ, inú ọkàn ló ti ń wá. Ọlọ́run ò bá sọ̀rọ̀.